Là, il te manque. Tu manges selon moi, mais. Tu manges ṣùgbọ́n kí làwọn mọ̀ ní gbàgbé tẹ lérò wípé ah bàbá yìí lílọ rẹ̀ ọmọ léwu fún wa. ṣe rí odidi ìtàn nílẹ̀ ìbẹ̀rẹ̀ yẹn bọ̀tù máa gé pété bàbá fúnra rẹ̀ ló mú wa débi síbí yìí bàbá ló mẹ̀mí síbí yìí mo dẹ̀ lórí pé olùbàdàn ló ṣiṣẹ́ yẹn mi ò bẹ̀rù ẹnìkankan lẹ́yìn bàbá wa atólórí. Mi n bẹ̀rẹ̀ kankan so mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ògúdúgbà tọ́lọ́ ní kí ẹwà bá wa kẹ́bìrì ló wà lónìí. Ó yẹ kí n sá lọ ń bí torí mo kojú ogun lọ́dọ̀ àwọn tájọ́ sí ẹ̀kẹ́ náà tí wọ́n náà sì mọ̀ àbọ́ mọ̀ ó yẹ kí n sá lọ ṣùgbọ́n mi n sá lọ torí pé ojú ogun ńlá bá kíkẹ́ jú. And mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run bàá ló gbà. Bàárà yé wá ọdẹ ìdáyé ṣe èmi máa sọ fún èèyàn kódà gan wo yá ni mo sọ fún èèyàn kan pé ẹgbẹ̀rún kan tẹ́mi mọ̀ tí mo máa ń lò lórí afẹ́fẹ́ 27 ni wọ́n gbogbo ọ̀nà ti kú àwọn nìkan náà ló kú gbogbo 27 ni wọ́n gbogbo ọ̀nà ti kú ṣàwáwù tẹ́ mọ̀ wọ́n kẹ́jọ́ ló gbà ẹgbẹ́ àdúpẹ́jú 27 ni wọ́n àwọn nìkan náà ló kú àwọn kìnìkan ló kù. Ó túmọ̀ sí wípé wọ́n rà àánú ọlọ́run gbà ni. Èmi dẹ̀ sọ fẹ́ ní tajọ́ sọ pé ojú orí abúfú ọba 94 bàbá dúpẹ́ ẹ̀ lọ torí gbàtẹ́ bí àwọn ọ̀sẹ̀ tó ṣe àkọọ́lẹ̀ ọjọ́ orí tó wọ́n láti máa fọjọ́ orí àkọ́bí àbí kankan tó sẹ̀ ń gbẹ náà wọ́n ti wọ́n láti máa yẹ̀wò kan pé akẹ́ni ọ̀sá kọ́ lẹ̀ fún ọlọ́run dẹ̀ tẹ́ bàbá sáfẹ́fẹ́ rẹ ọlọ́run tẹ́ bàbá sáfẹ́fẹ́ rẹ olórí dàtíjọ́ ṣàkí Adétúndí ọlọ́run ọba yóò bọ̀ wá tù wọ́n nínú torí oṣù kan àwọn kan fi lé mi ń bí yìí torí ìbá wọn tán wọn làwọn fẹ́ kọ́ ọmọlé àwọn máa ṣe káwọn máa ṣe kiri kan ṣùgbọ́n ìyá yẹn ló dúró tìbí dáàrọ̀ yìí ọlọ́run dẹ̀ bẹ̀ lẹ́yìn yóò sì máa wà lẹ́yìn ẹ̀ lọ sí ni o àtàwọn ọmọ bàbá tó bá tún wà dáadáa ni o torí àwọn kan bẹ tí ò wò lára táwa ń retí ká bá pàdé ń gbẹ̀wò ọlọ́ba sàánú wọn àìsọ̀rọ̀ tán okùnrin àgbà àgbàlagbà tó mú ọkùnrin tó gé tí ń jẹ ṣọmọ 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 nígbà wọn yọ ní ha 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 onikulode
Ẹ la fi ń kí gbogbo olóyè Ìbàdàn, gbogbo ọmọ Ìbàdàn pátáǹtí létoko wípé a kú ara fẹ́ra kú o, ojú òní ti wá. Ẹ ṣe àdúpẹ́ o. Ọlọ́run a fọrun pẹ wọn. Àmì o. Ọlọ́run aṣọ àtàwà ńlẹ̀. Àmì. Ọkọ̀ ní ṣe adúpẹ́ lọ Ọlọ́run. Ẹ ṣe adúpẹ́. Àpá àwọn náà ti dalẹ̀. Adúpẹ́. Àgbà Ọlọ́run káwọn náà tẹ́lẹ̀ káwọn náà dàgbà ká tó bẹ̀rẹ̀. Àmì o. Àdúrà tiwa náà nìyẹn. Ẹ ṣe adúpẹ́. A máa rí yín bá.